ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọba àkọ́dá adẹ́dá àṣẹ̀dá àmẹ̀dá àwẹ̀dá olùkọ́mọ́ ìdá tó ní kèmí àtẹ̀yìn ó máa mí kàsímà mi lọ́jọ́ ní ìbárẹ́ ọba mi Olódùmarè. Ẹkúnlé báyìí là ń kí ara ilé, èrò wa là ń kẹ́rù ọ̀nà. Gbogbo ẹ̀yin olùkópa nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí pátápátá ni mo kí káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ kìíní nínú eléyìí tá a sì máa ṣe àgbéyẹ̀wò lítírésọ̀ àlọ́ Yorùbá bẹ́ẹ̀ ni. Àmọ́ ká tó máa tẹ̀síwájú, ẹ má gbàgbé òwe Yorùbá tó ní ẹni àṣẹ lóore tí ò dúpẹ́. Wọ́n ló dàbí ọlọ́ṣà tí ó kóni lẹ́rù lọ ní kémi àtẹ̀yìn má bàa dàbí ọlọ́ṣà kóni lẹ́rù lọ́dọ̀ ni mo ṣe ní. Kéjá dúpẹ́ lọ́wọ́ àjọ UNESCO, àjọ IFCD àti àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ tó dáńtọ́ yìí fún ìgbélárugẹ ìpamọ́ àti ìtànkálẹ̀ èdè àṣà àti ìṣe kóòtù òjíire. Ẹ̀yin tèmi mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí yàrá ìdánilẹ́kọ̀ọ́ yìí. Bí wọ́n ti sọ fún yín lẹ́ẹ̀kan pé lítírésọ̀ àlọ́ Yorùbá ni nǹkan náà tí a máa gbé yẹ̀wò. Lákọ̀ọ́kọ́ náà mo máa ní láti rán yín létí wípé ẹ̀yà Yorùbá jẹ́ ẹ̀yà kan tí a lè rí ní ìhà ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó tilẹ̀ jẹ́ wípé ẹ̀yà Yorùbá ti wà ṣáájú orílẹ̀-èdè Nàìjíríà, síbẹ̀ lára àwọn ẹ̀yà tí a lè rí ní orílẹ̀-èdè Nàìjíríà ni a kà ẹ̀yà Yorùbá mọ́. Lítírésọ̀ àlọ́ ó jẹ́ àkójọpọ̀ ọgbọ́n ìmọ̀ àwọn ọ̀rọ̀ tó ń wúni lórí, àwọn ọ̀rọ̀ tó ń fúnni lọ́gbọ́n, tó ń fúnni lóye, eléyìí tí a ń lo ohun ẹnu wa láti gbé síta fún aráyé láti gbọ́. Ọ̀nà mẹ́ta báyìí ni lítírésọ̀ àlọ́ Yorùbá pín sí o. Bẹ́ẹ̀ ni, ọ̀kan lára ọ̀nà wọ̀nyí òun náà ni a pè ní lítírésọ̀ ewì àlòhùn. Lítírésọ̀ ewì àlòhùn eléyìí ni ó wà láàárín ọ̀rọ̀ àti orin. Bẹ́ẹ̀ ni, nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ewì jẹ́ ọgbọ́n àtinúdá eléyìí tí a máa ń gbé jáde nípasẹ̀ ohùn tó jágere pẹ̀lú ọ̀rọ̀ ọgbọ́n eléyìí tí àwọn ènìyàn máa tẹ́tí sí tó sì máa ń wo etí ń gbọ́. Eléyìí ni a mọ̀ sí lítírésọ̀ ewì àlòhùn. Ewì àlòhùn yìí ni àwọn olóyìnbó ń pè ní poetry. Ọ̀nà kejì tí lítírésọ̀ àlọ́ Yorùbá pín sí òun ni a mọ̀ sí ọlọ́rọ̀ geere. Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ geere, ó yẹ kẹ́yìn náà ti rò wípé ìtàn, àwọn àlọ́, àwọn ìtàn àtẹnudẹ́nu, àwọn ìtàn eléyìí tí a ní láyé òde òní àti tayé àtijọ́ tó bá ṣáà ti wà ní ìlànà ọ̀nà geere, òun ni à ń pè ní lítírésọ̀ ọlọ́rọ̀ geere. Òun sì ni àwọn olóyìnbó mọ̀ sí prose. Ọ̀nà kẹta eléyìí tí lítírésọ̀ àlọ́ Yorùbá pín sí òun náà ni lítírésọ̀ eléré oníṣe. Lítírésọ̀ eléré oníṣe yìí òun ni ó máa ń wà ní ìlànà ìsìnjẹ. Bẹ́ẹ̀ ni a máa ń lo ìsìnjẹ nínú lítírésọ̀ eléré oníṣe. Òun ni àwọn olóyìnbó máa ń pè ní imitation. Nínú ìsìnjẹ yìí ni a ti máa ń wo àwòkọ́ṣe ẹnìkan, ìsọ̀rọ̀ sí onítọ̀hún, bí onítọ̀hún ti múra àti àwọn àbùdá míì tó wà lára onítọ̀hún táwa ń wò kọ́ṣe, táwa ń wò tí àwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe bí ẹnìkan ti ń ṣe. Eléyìí ni à ń pè ní ìsìnjẹ. Lọ́pọ̀ ìgbà náà àwọn ènìyàn, kódà láyé òde òní, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé ìwà ara wọn fúnra wọn gan ló fi ń ṣe eré oníṣe tí àwọn ènìyàn sì ń gbádùn wọn lórí ayélujára. Bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, onírúurú àpẹẹrẹ ni ó sọdọ̀ sínú àwọn ìpín lítírésọ̀ àlọ́ Yorùbá tí mo mẹ́nu bà lẹ́ẹ̀kan. Lára wọn náà ni a ti rí orin, oríkì, ewì, àlọ́, àní ẹ̀kún ìyàwó, àní ẹ̀sà egúngún, àní ìjálá sísun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní báyìí ẹ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò díẹ̀ lára àwọn àpẹẹrẹ yìí. Ẹ jẹ́ ká wo orin. Àwọn Yorùbá gbà wípé orin jẹ́ ọ̀nà kan láti fi èròǹgbà wọn tàbí ìmọ̀lára wọn hàn sí ẹlòmíràn. Ó lè jẹ́ sí Olódùmarè tàbí sí ènìyàn bíi ti ara wọn. Àwa Yorùbá máa ń lo orin láti kìlọ̀ ìwà. Bẹ́ẹ̀ sì ni a máa ń lò níbi ayẹyẹ, yálà ayẹyẹ ìsọmọlórúkọ, ayẹyẹ ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún máa ń lo orin ní ilẹ̀ Yorùbá láti ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe wa. Onírúurú ìwúlò ni orin wà fún ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká wá wo ọ̀kan lára orin tí àwọn Yorùbá máa ń kọ láti fi mọ rírì pàtàkì ọmọ bíbí ní ilẹ̀ wa, ní ilẹ̀ kóòtù òjíire. Ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló láyé, ọmọ nìyí, ọmọ lẹ́yẹ, ọlọ́mọ ló láyé. Ẹ jẹ́ ká wo orin ìgbéyàwó. Epo ń bẹ wá ń bẹ o, epo ń bẹ wá ń bẹ o, epo ń bẹ wá ń bẹ o,
àyà mi ò já òye àyà mi ò já láti bíbèjì epo ń bẹ ẹ̀wà ń bẹ o. Nítorí àkókò wa ẹ jẹ́ ká lọ sí àpẹẹrẹ lẹ́ẹ̀kejì eléyìí tí ó jẹ́ oríkì. A máa ń lo oríkì láti gbóríyìn fún àwọn èèyàn lónípòjípò lọ́lọ́kan-ò-jọ̀kan. Ìwọ ni bíi ọba, ìwọ ni bí àwọn ọmọ tó ní orúkọ àmútọ̀runwá. Bákan náà ni a máa ń lo oríkì láti fi gbé ẹ̀yà lárugẹ. Ó lè jẹ́ bí ìlú, ó sì lè jẹ́ bí àdúgbò. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àbùdá tí ọlọ́kan-ò-jọ̀kan ní tàbí tí ìlú ní tàbí eléyìí tí àdúgbò ní ni a lè lò láti fi kì wọ́n. Ẹ jẹ́ ká wá wo àpẹẹrẹ oríkì. Ẹ rántí nígbà tí a kọ́ bẹ̀rẹ̀ ìkẹ́kọ̀ọ́ yìí wípé mo kí Olódùmarè, ẹ jẹ́ n rán yín létí. Ìbà báyìí ni lọ́wọ́ Olódùmarè, ọba akọ́dá, adẹ́dá, aṣẹ̀dá, ọba àwẹ̀dá, ọba olùpamọ́ ẹ̀dá tó ní kèmi àtẹ̀yin ó máa mí kà sí máa rìn lọ́jọ́ òní. Ìbà rẹ o bà mí, ọba àkìkì tán, àpèpè tán, agbani tán, awoni tán, afẹ́ni tán, tó fi ìfẹ́ hàn sí gbogbo ẹ̀dá aráyé níbi gbogbo, lọ́jọ́ gbogbo, lọ́nà gbogbo, nígbà gbogbo. Ìyìn ni forúkọ rẹ o bà mí Olódùmarè. Yàtọ̀ sí wípé à ń kí Olódùmarè, a lè kí ènìyàn, a lè kí àwọn èèyàn bí ọba, àwọn bọ̀rọ̀kìnní ìlú. Bákan náà ni a lè lo oríkì àdúgbò wa láti fi gbé ara wa lárugẹ. A lè lo oríkì ìlú tá a ti wá, a lè lo oríkì ìpínlẹ̀ tá a ti jáde wá. Gbogbo àwọn oríkì yìí pátápátá ló wúlò, bẹ́ẹ̀ ni wọ́n wúlò láti fi mú ọkàn ènìyàn le. A máa ń lò wọ́n láti fún ìmúnilọ́kànle. Bákan náà ni a máa ń lò wọ́n láti fi tọ́ka sí àwọn iṣẹ́ ribiribi tí àwọn ènìyàn ti gbé ṣe. Ẹ jẹ́ ká wá wo àpẹẹrẹ kẹta eléyìí tí mo máa pè ní ewì. Bí mo ti sọ ṣáájú wípé agbede méjì ọ̀rọ̀ sísọ àti orin ni a ti rí ewì. Bẹ́ẹ̀ ni ewì sì ni a máa ń lo ohùn tó dùn re, ohùn tí ó wu etí ń gbọ́, ohùn tó jágere ni a máa fi ń ṣe àgbéjáde ewì. Láláì fàrọ̀gùn, ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ nǹkan. Àní ẹ jẹ́ n júbà bàbá mi, ìbà ó ìbà. Ìbà fákọ́dá ayé o, ìbà fàṣẹ̀dá ọ̀run, ọba àjíkí, ọba àjíká, ọba àjígẹ̀. Ọba mi tó lọ kọrin kése, òwò kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà. Ọba aṣáájú ogun ńlá lọ, akẹ́yìn ogun ńlá bọ̀. Ọba mi ò rọ́mọ níṣẹ́ fàyà tí ọ̀rọ̀ ògbénú ọmọ ènìyàn fọhùn. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ júbà fákọ́dá ayé o, ká ṣèbà aṣẹ̀dá ọ̀run. Ọba tó ní kí bèbè wa ó máa bẹ. Gbogbo ìgbà tá bá rójúmọ́ re, ẹ̀yà já júbà fẹ́ni tó jí wa re. Ìbà, ìbà fọ́ba láàánú, ìbà fọ́ba tó jí wa re. Àpẹẹrẹ ewì kan ni mo ti fún yín yẹn o. Bẹ́ẹ̀ ni kì í ṣe Olódùmarè nìkan lèèyàn lè fi kéwì. A ní onírúurú ewì eléyìí tí a lè ké ní ìbámu pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ àwùjọ tí a ti bára wa, bóyá ní orílẹ̀-èdè Nàìjíríà ni o, tàbí àwọn ìṣẹ̀lẹ̀ ibi mìíràn tá a dẹ̀ mọ̀ wípé ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ń bẹ ní ìkáwọ́ wa nípa àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí. A lè lò wọ́n láti fi kìlọ̀ ìwà, a lè fi kìlọ̀, a lè fi mọ rírì iṣẹ́ ribiribi tẹ́nìkan gbé ṣe, a lè fi sọ onírúurú àbùdá àwọn àmúyẹ tí ẹnìkan ní tó sì wúni lórí. Bẹ́ẹ̀ ni a máa ń lo ewì lónírúurú ọ̀nà. Ẹ̀yin tèmi, mo nígbàgbọ́ wípé ẹ ń bá mi lọ nínú ìkẹ́kọ̀ọ́ yìí. Ewì